Erikitola Aare Ago, akọni nílé ògìdọ́kùnrin, jagun àpòbí ọjọ́, jagun àtóbi àyílà, ògbóná jèjè bí àjè, ojú pọ́n kòkó bẹ́ẹ̀ ni ò fọ́. Ààrẹ o. Ààrẹ o. Erikitola ní kété o. Aare Ago. Ìrókò bàbá mọ́lọ́mọ́, àjàgà gígì òògùn, èrò tá ọ̀run, ègbè éjú rẹ̀ o. Wọ́n ní kí ló dé? Jẹ́kún lẹ́yìn tó dùn ní ìkọ̀ lọ́la ẹni. Aláìrè òró, ọlọ́dẹ̀dẹ̀ àrùn, ojúde rẹ̀ ń lọ́nà rún. Erikitola o, èmi ọba pínwó. Erikitola Aare Ago, akọni nílé ògìdọ́kùnrin, jagun àpòbí ọjọ́, jagun àtóbi àyílà, ògbóná jèjè bí àjè, ojú pọ́n kòkó bẹ́ẹ̀ ni ò fọ́. Ààrẹ o. Erikitola Aare Ago, ojúmọ́ kan, oògùn tí ò jẹ́, ewé ẹ̀ ló kù, ìwọ ń bẹ nílé, ikú ń bẹ nínú àpò alágbára, jagun àpòbí ọjọ́, ìbà o. Erikitola Aare Ago, akọni nílé ògìdọ́kùnrin, jagun àpòbí ọjọ́, jagun àtóbi àyílà, ògbóná jèjè bí àjè, ojú pọ́n kòkó bẹ́ẹ̀ ni ò fọ́. Ààrẹ o. Ẹ mọ́ fi jagun wé ọ̀ká, òró ọ̀ká ò mà tóró jagun. Ẹ mọ́ fi jagun wé ọ̀ká, òró ọ̀ká ò mà tóró jagun. Ẹ mọ́ fi jagun wé àkekèé, àkekèé ò ṣòro bí jagun. Ẹ mọ́ fi jagun wé àkekèé, àkekèé ò ṣòro bí jagun. Gbogbo ara ló fi ń jó ni. Èrèké gbára ìgbà kí o kó, Erikitola mọ̀ọ́sá. Ẹ wo, ẹ sì mi ò dédé lóró nù o. Eyín ọ̀kan mi tí wọ́n ká, òun ló bí mi inú. Ó jẹ́ kí n ṣèdánwò fún wọn. Ìdánwò lásán ni mo ṣe fún wọn. N ò bínú, mo kàn ṣèdánwò fún wọn ni. Bí wọ́n bá bínú Ṣàngó ọjà. Bẹ́ẹ̀ ni. Bàbá, à ń bẹ̀yìn náà ni, torí àgbà ni yín. Ẹ̀kọ́ tó bá sì hówé, ńlá gbangba. Mo fi ìyá mi ọlọ́mọ bẹ̀yìn. Àbẹ̀ ni ó tún fẹ̀, ajé má jẹ̀kọ́ tó léegun. Wọ́n ń sọ̀rọ̀ bọ́ ọlọ́nà jìn. Nígbà tí èmi gbé òkú ọmọ mi délé, tí mo yẹ ọmọ mi wò, àyà mẹ́wàá ni wọ́n yọ lára rẹ̀. Bẹ́ẹ̀ ni, àyà mẹ́wàá ni wọ́n yọ lára ọmọ mi. Ó wá fi hàn dájú gbangba wípé kì í ṣe ẹranko kankan ló pa. Wọ́n fìbọn pa ọmọ mi ni. Èmi náà bá bọ́ta, mo mú ọ̀kan kéjì. Àbí wọ́n ṣàgbọ́dọ̀ mọ ẹni tó pa ọmọ mi. Bàbá, láàjì, ṣé kò sí? Lánàá, ọmọdé làjà. Yorùbá bọ̀ wọ́n nítorí ìrègùn báyìí láti ṣòre. Nígbà tó fẹ́ jolú ọdẹ, mo dúró tí ọgbọ́n ìbọn yìí. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni bàbá. O débẹ̀ àbí o débẹ̀? Mo débẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn yín. O ṣeun. Yàtọ̀ fún pé mo ló débẹ̀ òde, o rántí gbogbo ohun tí mo sọ fún ọ? Mo rántí. Kí ni mo wí fún ọ tó jẹ́ kókó ńgbà náà? Ẹni bí eégún bá pín ìgbà nígbàlẹ̀, olóògbòjò ni
bàbá wọn. Kùlàkàì olúgbòjò ni bàbá wọn. Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé o wá ṣe bàbá wọn àbó ṣe bàbá wọn? Mo jẹ́ bàbá wọn pẹ̀lú àtìlẹ́yìn yín. Nígbà tó wá rí bẹ́ẹ̀ tèmi tí ọ lẹ́yìn tó fi jolú ọdẹ báwọn kí ló wá dé tó ọlájúlẹ̀ tí nǹkan mi ń bàjẹ́ lójú ẹ̀. Bàbá nǹkan yóò gbọdọ̀ bàjẹ́ lójú mi. Ọ̀dà ta lọ́pọ̀ ọmọ mi. Bọ́rọ̀ mi ò bá pèsè jẹ́ kó pèsè jáde o ká ń pọ̀ ọmọ mi. Bàbá ẹranko ló pa ẹranko búburú. Ẹranko ńlá ló pọ̀ ọmọ mi. Bẹ́ẹ̀ni. Lánàá ṣé o lè búra wájú ògùn pé kó gbogbo pa tó bá jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá ṣé wọ́n wá parọ́ fún yín pé ẹranko ló fàya bí? O ò lè búra àbí o ò lè búra wájú ògùn. Búra mo ti gbọ́ o ṣeun láti ṣe ó má ti ṣe ààrẹ. Báyìí ń bẹ̀yìn náà ni ẹ dìbò rẹ̀ ẹ̀rù yín wọ́n ń bà títí di àsìkò yìí tí gbogbo ìlú gbọ́rọ̀ yìí náà ẹ̀rù yín wọ́n ṣe ń bà ọmọdé ò ní débi ẹ̀rù kẹ́rù mọ́ bá ẹ̀rù yín ni wọ́n ń bà. Kò bẹ̀rù mi wọ́n ní kò bẹ̀rù mi eléyìí ìwọ ó bẹ̀rù mi tó o bá bẹ̀rù mi ó fi ìbọn pa ọmọ tèmi ìwọ ó ṣèṣì àṣìta lọ́wọ́ sẹ́nu ẹ lọ́hùn àṣìta kọ́ iṣẹ́ tí bàbá rẹ̀ ràn ọ́ lọ jẹ́ èmi bẹ́ẹ̀ ni Ìṣọ̀lá èmi ìwọ ló ní kó pa mí lọ́mọ ó ti gbàgbé ni. Àjàní ráyò lọ́lẹ̀. Kí ni sí ọ tó? Bóyá wáyé máa bá orí bí kókú ni. Kí ni sí ọ tó ń gbọ̀n bí ẹni? Yẹ́rọ mo bu. Kí ló bu? Ẹ bu. Ẹnu ló níbi ìtajà kara. Ó rè é. Ọ̀tọ̀. Èmi kí ọ̀tá mo kí òpè o. Ẹ̀jọ́ wa rí ọ̀tá tó wí ẹ̀ ọ̀tá ń jẹ́. Òpè gbọ́dọ̀ fọ́hùn. Níbo? Kí ni sí ọ tó ń ṣẹnu rẹ̀ balabala? Táyọ̀ tó ń tajà rẹ̀ kó jẹ́ kó mi. Ọ̀rọ̀ náà dùn ó. Onírànà. Fẹ́kẹ́ o. Ọ̀rọ̀ náà dùn ó. Fẹ́kẹ́ o. Olè ẹ̀ta ní òkè. Tó o sì mọ̀ sẹ́nu eléyìí. Ọdẹ́rìndé mo ti wá ọ mo ti sì mọ̀ pé ìyá yín lọ wà ni mo ṣe ń bọ̀ báwọn. Kò séèyàn kankan tó lè gbé mi kúrò ní ayò. Àfẹ́mi. Àfiwọ́ lóríire. Jákò tá ń pò sí nígbà mo dé. Ẹni tí ò bá nírú ẹni ò lè mọ iye ẹni kó fi wọn lẹ́jọ́ máa pèsè orí wọn lọ. Orí wọn ni wọ́n ti ẹ̀ fún mu. Orí wọn ni wọ́n ń fún mu. Ni wọ́n ń fún mu. Bàbá jẹ́ ẹni tó rí rẹ̀ bá tóbi tó bá jẹ́ báyìí. Ó forí rẹ̀ mọ́nà. Orí wọn ni wọ́n fún mu. Àṣàkáṣà kẹnu rẹ̀. Wọ́n wá rí ọ ni. Ó wá rí mi ni. Ìwọ náà ló lè gbé mi kó di ayé. Orí wọn ni wọ́n fún mu. Orí wọn burú ni. Láyò olóríire Táyò. Ọlọ́run máa rẹ̀ kí n kẹ́ sómi láyò. Olóríire Táyò. Àwọn ọlọ́tẹ̀ wọ́n dàn lóhùn. Oníranù ni wọ́n. Ó ti ẹ̀mọ́ tí mo wá rí ọ fún báyìí. Owó ti bí ni ṣé ń rí. Lórí burúkú olòṣì tó yí ẹ ajiyanyanyan jẹun ṣé bí wọ́n ti sọnù. Olòṣì. Wo o fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀ lọ́wọ́ yìí àmọ́ bó ṣe wá wù kó rí kò tiẹ̀ wá ní jẹ́ pásíkò tó wá bá mi lọ́dọ̀ àwọn ẹlẹ́gàn yìí lọ́nàkọ́nà wọ́n wà jáde. O ṣe ọkọ mi. Wo so tiẹ̀ mi ò mọ ṣeré ibi mo fọwọ́ kàn lẹ́ẹ̀kan ìkejì náà mọ̀rọ̀. Ńgbà tápá bí ti rọ ẹ̀pẹ́ kejì náà rọ àmọ́ tábá délé àmọ́ wo gbogbo rírọ̀ wo ọ̀kan bẹ́ńbì. Ǹjẹ́ tí ń bà mo bò. Ta ni ìwónú wọn. Fìyún lẹ̀. Jẹ́ kí wọ́n mọ fórí wọn mú lọ. Àwọn ni ó mọ̀ atolùwọ́ náà ti rí. Tẹ̀lẹ́ àní o mọ̀ kí ìwọ náà lábù. Àjàní gbówó yìí rí o. Mo ní àlùkò máa já lásán lọ́mọ èrò máa fi ṣẹ̀sọ́. Irọ́ ni o. Ọ̀rọ̀ ló sọ. Mo dákọ̀dọ̀ kí ni túmọ̀ òwe tó pa wọ́n wá túmọ̀ sí pé kí ni. Àwọn alákọ̀ọ́kọ́ jẹ́ sùn àwẹ̀ o. Òdúdú bẹ̀rí. Wo. Ìtawà tí fi jẹ́ ta fi ṣe rálẹ̀ àdánù. Ní sùúrù. Òkú ọ̀rọ̀ ló sọ òkú ọ̀rọ̀
lójú rẹ̀ sàn yóò mọ̀ ṣe bí àbúrò rẹ̀ kí ni sí ọ. mo dákọ̀jọ́ ṣé o mọ̀ pé ọ̀rọ̀ tí Àkànbí sọ̀hún ó sì lè ka àbùkù pẹ̀lú ẹ̀. mi ò gbọ́ Yorùbá. ó lè ka àbùkù tí ó tẹ̀ ráúráú. Àkànbí àtàbùkù ibi èmi bá wà. bọ́ bá bí ẹ̀dá ni mo wí jẹ́ ìrànwọ́ ẹ̀ lára ẹ̀ wà kò lè yàn. ṣàtòkù kì í dorógbó òlélé èmi ni kí n lékè wọn nítorí bí igbá bá wọdù alé téńté wọn wá lanu kóso òní awó yọ sí mi lẹ́nu ó ní òlélé n ò lékè wọn òlélé o n ò lékè wọn o bí igbá bá wọdù. Ọdẹ́ǹdè wá ìwọ ta ni ibo ló ti ń bọ̀. èmi àtolórí burúkú Àkànbí ọmọ Erikitola ni. ọmọ Erikitola tí bàbá rẹ̀ ń wo wèrè. aṣiyèrè ni wọ́n léwu níran wọn. kí ló ṣe wọ rẹ̀. bàbá ẹ má da àwọn obìnrin ni wọ́n ń jà sí ọjà rẹ̀. ṣó ìyá wèrè mo bí ọsọ rẹ̀ ò burú. Ọdẹ́rìndé obìnrin ilẹ̀ jà sí ṣé nígbà ìwájọ ń jà sóbìnrin òun ló dá ọmọlẹ̀ ni àbí wọ́n ló dá. dá mi mọ́lẹ̀ dá èmi mọ́lẹ̀ eyín ló bù mí jẹ. ó fẹ́ yín wèrè gé ọjẹ́ ó lébù tí ẹ sán. bàbá ọkọ mi ẹ ṣe sùúrù níyà mà bí Erikitola òun náà máa fẹ́ràn rírọ̀. padà níbo kóró gbá lẹ́nu rẹ ológun ni mí ológun nìran mi ológun lọmọ tí mo bá bí gbárò togun ṣírò togun jìgàn tó dé dùgbẹ̀dùgbẹ̀ lárúkọ aláìgbọ́rọ̀ yan bí lójú ọmọ àgbà tí ìyá wọn tẹ̀. ọmọ Erikitola ń bọ ọjà ibo ló wá wà. ní o ti gbalé bàbá rẹ̀ lọ. ó gbalé bàbá rẹ̀ lọ àìlèjà lójúde bàbá mi ò dé yìí ó wà padà lọ nítorí bí ẹṣin bá dá ní àtúngùn. Ọdẹ́rìndé ẹṣin bá dá ní àtúngùn lọ́kòbó ìwọ ló dà mọ́lẹ̀. ọ̀kàrẹ̀ ọmọ akin bọ́ndé ò bá jẹ́ tiẹ̀ kí bọ́ rọ̀ ẹnìkan wà dá ọmọ mi mọ́lẹ̀ nígboro lẹ̀ yìí ó wá ní kó ṣe sùúrù bó o bá tún dánrú rẹ̀ wò Iyemọja ni ó gbé ọ lódò. Ọdẹ́ǹdè kí ló dé? Kí ni Àkànbí ni bàbá bí ọ̀dà kó jáde síbi kó jẹ́ ká tún jàjà wọ́n yàn bá jiná tù. kí ló dé? ẹ mọ̀ dá lóhùn òpònú mọ́ ni ohun àtọ́yẹ rẹ̀ ni wọ́n máa ń jáde ayò ìyún Àkànbí a sì bẹ́ẹ̀ kó gbọ́ ó bá gbalẹ̀ bàbá rẹ̀ lọ bí bàbá rẹ̀ ṣe fún nípa àti ó ń dènà pé kí wọ́n lọ tún jàjà ó ṣe rí nù òpònú. Ọdẹ́yìndé ó fẹ́ yin èmi mọ́ ìwọ Àkànbí ọ̀ tó bẹ́ẹ̀ Àkànbí ó jọlá kan tí ò bá jọlá bàbá rẹ tó wà nílé ni n bá ti súnmọ́ wọn náà ní ìgbàdí tí wọn kò bọ́ gidi. oníjà fún ọ. wọn bú ọ. Àkànbí Àkànbí a gbọ́dọ̀ sọ nǹkan mọ́. ẹjọ́ sọ ìbàjẹ́ ni. Ọdẹ́ǹdè bàbá ṣé mo jẹ ọjọ́ láàmì. ó jọlá yín o. bí ìbá ṣe bẹ́ẹ̀ ni ọba rọ ń bọ̀ ni. ọlápẹ́ wà lé ni ẹ ti balẹ̀ tí ó ti nà tọ́ ọ̀rọ̀ sílẹ̀ ni ó kò ní gbàdú. ọjà n tó ṣe nísìnyí tí ọ̀dà ni pé kò yìn. ọ̀yá yìí yẹn bá jiná tù náà ìwọ pẹ̀lú ọmọjà
bàbá rẹ wá gbébọn lé ọ lọ́wọ́ àtọ́ndè pé kó wá na ọmọ mi níbọn mọ́lé mi. ti dáa ó ṣeun ọ wàá padà ọ lọ sọ fún bàbá rẹ bí mo ní kó wí fún pé olórí ọmọ àlè ni. ẹ padà ọlá ìyá àtàkùn létí mò ń fún yín ni o ẹ sì wá mọ ọ̀ràn mi lọ́lé. ìrìnbọn. bíbọ òbárò yìí ọ̀ràn ọmọ yín. bàbá ọlá iyì tá a fún yín ni o ọlá iyì tí mò ń fún yín. ṣé ẹ náà wá rí i pé ìṣọ̀lá lọ́rùn ọbẹ̀ ìdè pé kọ́ pa mí lọ́mọ níìsín. ẹ wo ẹ má wulẹ̀ bẹ̀ mí o òrófó lẹ pa ó dín dín ọ̀kí ni wọ́n fi gbà lọ́wọ́ yín. bẹ́ẹ̀ ni nígbà tí ìbínú yìí bá dé Ṣàngó jà ọ̀sán gẹ́gẹ́ ni ó sì jà. kí ni mo tí ì ṣe mo lóde lógbòde nígbà tí àwọn àgbààgbà ìlú kọ̀ọ̀kan bá ń gbé ọmọ kọ̀ọ̀kan sí lójoojúmọ́ ẹ mọ̀ pé kankan èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. nígbà tí mo bá pa gbogbo yín ẹ mọ̀ pé iná ò ní lẹ́yìn èmi mo wí bẹ́ẹ̀. Erikitola Aare Ago akọni nílé ògìdọ́kùnrin jagun àkòbí ọjọ́ jagun àtòbí àyílà ògbóná jèjì àjè ojú kan kòkó. má lọ má kàn bí máa gbọ́rùn ṣàgbà o kọ́ wa mọ retí àlejò èrò ń bọ̀ èrò pọ̀ tó ń bọ̀ tó gbà lálejò. jẹ́ kí n jẹ́ kó yé yín o pẹ́ ti gbáṣọ iṣo lójú ẹ ti bí ìpẹ́ kí o rẹ̀ mọ́lẹ̀ èmi náà wá fi ewé wèrè pé mo fi gbogbo yín lára èmi ni mo sọ bẹ́ẹ̀. ẹ pa mí lọ́mọ ẹ pa mí lọ́mọ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. ọ̀dàlẹ̀ kan kọ́lé orójú ayé àbọ̀ rí báyìí. báàmì ẹ jẹ́ kó wọlé ti bàbá. bóòlù ó ti wá ṣe báyìí bóòlù ẹni mẹ́ta ó ṣe wá rìn méjì méjì báyìí ṣàlàyé kí n gbọ́. fóònù ó ti ṣe àbúrò láti ṣe. ìwọ ni èmi ìyá wa ọ̀kọ̀ọ̀kan là á yọ ṣẹlẹ̀ kù ṣe mọ̀ pé bá a yọ méjì yóò mọ̀ gbé ní ṣubú bẹ́ẹ̀ ṣe parí ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ ilẹ̀ ìyá kọ́rọ̀. ilé o. ẹ ṣeun mi o. o sì kú ìmúra. ẹ wò ó burú jù. ṣé rí ìmúra tí mò ń múra ẹni ọjà ó burúkú jù. tẹ́ ẹ bá ti rí ìmúra mi ẹ̀tọ́ pé ọkọ ìyàwó ló yọ ọlọ́kan yìí o. kẹ́lẹ̀ máa wo ṣé rí ìyàwó tí àwọn ọmọ yòó ní gàrí ṣe ó ro ìranù ránṣẹ́ o. ṣé rí ìyàwó tèmi mo lè ránṣẹ́ sọ́wọ́n tèmi pé mo máa ṣe ìyàwó lọ́jọ́ báyìí o. ẹ̀kẹ́rùkẹ́ má bọ̀ o wọ́n á mọ̀ nínú abúlé àti mo ṣe ìyàwó. àwọn ò tiẹ̀ mọ̀ ní ọ̀pẹ gbogbo nǹkan tiwa ni mo ń yàtọ̀ nǹkan lálá la mọ́ ń ṣe nílé wa ilé bàbá mi. ẹ ṣe ìyá mi. yóò dà fún ọ. èmi mo rán bàbá sí ọ. ṣé o sí o. ó wà wò mí wò ṣé o sì mọ̀ pé ńgbà tí ìyá rẹ̀ ti kú èmi náà nìkan mo kù. bẹ́ẹ̀ni. gẹ́gẹ́ bí ìyá nínú ilé. o sì rán mi ọ̀pọ̀lọpọ̀ yín lára mi. kẹ́rẹ̀ wá wo ṣé ńgbà tí ìyá mi ti kú báyìí mi ò máa làgbéjà mi ò sì láyé mọ́ o tí ẹ bá rí tiwájú yìí yẹ àfi bí ti ìyá mi. ẹ ṣeun yóò dà fún ọ ọ̀rọ̀ wà o. ẹ ṣe ká o. o ṣeun ìyàwó rẹ yóò wá sọ́dọ̀ mi àásòrò anóró ìdílé kan tá a mọ̀ ń ṣe wọ́n wàá sòrò ìdílé òun fún nígbà ọba sùn dídọ́ kejì yọmọ lọ. ẹ gbà mí ọ̀rọ̀ lé o kí má pa ọ̀rọ̀ ẹ má gbọ́ ìyá mi wí ẹ sọ pé fẹ́ sọ̀rọ̀ òlé fún ìyàwó mi látijọ́ yìí ìyàwó wa kọ̀ọ̀la ẹ wá pé wọ́n bọ̀ látọ̀ lápẹ̀rẹ̀ kó wá sọ̀rọ̀ òlé èlè ra yìí ìyá mi èlè ra yìí wá. Àjàní farabalẹ̀ bó ló ti ń ké báyìí farabalẹ̀ ọgbọ́n tí mò ń bọ̀ sọ wo bí yóò wá o ìgbà ọmọ kan lápẹ̀rẹ̀ jìn etí rí gan kí ló dé ọ̀rí ìyàwó tó wọ̀n lábàtà wà yìí ọwọ́ fòfẹ̀rẹ̀ ọgbà lápẹ̀rẹ̀ lọ ọlọ́rẹ̀ múyàwó èmi ò fẹ́ mọ̀ bójì bí ó jí o. lábà tí a yìí ṣé obìnrin wà lábá wa yìí olórí burúkú rẹ̀ pọ̀ nù wọn olóṣì ni wọn bá wà ní wọn máa gbọ́ gbòòrò dáfọ́ gbogbo obìnrin wà lábá wa ọ̀lẹ́ pé abẹ́ kòkó àtàbẹ́ ọ̀gẹ̀dẹ̀ ní wọ́n tọ̀ wọ́n lọ kó tó máa lọ ṣe ti bí. ìkànnì ọ̀ngbò ti bà wọ́n tètè ọ̀ nífẹ̀ẹ́ wọn ṣáàgbọ́n tẹ̀mí ń bọ̀ wí
ntẹ́mi fẹ́ ni pé kó mú ìyàwó rẹ̀ wá àásọ̀rọ̀ òdílé òun fún o yóò sì sùn mọ́jú ni o. ó dà ìyá wa ẹ̀ sọ fún mi náà kí ló wá ṣẹlẹ̀ pé ìyàwó mi wà wá kí ló wá fẹ́ ṣẹlẹ̀ gangan. ìyàwó rẹ̀ ò ní wá ìyàwó rẹ̀ ò ní wá bò kọ́ wá bí ọba sì ti wá nǹkan ṣẹlẹ̀. ẹ̀gbọ́n ṣe kí ni. bẹ́ẹ̀ ni mo wí fún ọ kíyàwó rẹ̀ ọ wá ní kókó kọ́ wá ní. ó dà ẹ̀mọ̀ gbọ́ mi o ṣé ìrò tẹ́fẹ́ ṣe yẹn bó bá ti wọlé ká ẹ̀ ṣòro fún bẹ́ẹ̀ bá wà lè ní sùúrù dìgbà yóò máa wọlé orò tẹ́fẹ́ ṣe fún yẹn ẹ̀ṣẹ̀ sí mi lára á má ba lára mi. kò ṣeé ṣe kíyàwó rẹ̀ ọ wá ní kókó rí pé ìyàwó rẹ̀ wá aṣòro lé fún ọ. tí ó wà wá ìfá ṣẹlẹ̀ ẹ yá wa ẹ wà ó ẹ wà ó ẹ gbà mí yá wa àgbà ti yá wèrè ẹ gbà mí ó yánu àgbà ti yá wèrè ó àbẹ tí ń ṣe èrè ni. àdúpẹ́ pé òkun irú ayọ̀ báyìí lẹ́nu kankan wọ́n mọ̀ rí o. ẹ ṣeun bàbá ẹ ṣeun gan. àìdúpẹ́ ní àìdúpẹ́ rẹ. ṣé ẹ rí nǹkan ayọ̀ tá à ń ṣe lónìí yìí nǹkan ayọ̀ náà ní dìbànújẹ́ mọ́ ara ẹ ṣeun tá a bá tún wá padà dúpẹ́ hàn yìí a kọ ọmọ yọyọ wa ni. ẹ̀yin omi dán mi àwa ẹ ṣé o ẹ̀yin náà sì ní gbé egun eléegun ẹ pọ̀ ń bẹ̀ àṣẹ. àná mi ẹsẹ̀ ojú ò ní tì ọlọ́run jà pẹ́ fúnra wa ọ̀dẹ́ yìí ò ní dàrú ṣe irú eléyìí tá a ṣe yìí àtúnbọ̀ àṣẹ mi sí torí náà bàbá mi àgbàlagbà wọn láì dùn ọsàn láàmú púpọ̀ ṣe rí ajá níbẹ̀ tí ń wé mo lò wáyé láti kékeré tó ń bọ̀ fi ti ń dán ẹyin obìnrin mi yóò yí ọ ilé wa ó sàn ọ sówó yóò sàn ọ sọmọ ọbọkùnrin àbíró obìnrin àbíyè ọmọ yọyọyọ báyìí láàbá ńlẹ aládìí ojú òní tí ọ sọrí mo ṣe kẹ ìyá ọkọ rẹ tó ṣe mọ̀dẹ̀mọ́bẹ̀ ọlá àtìyẹ náà yóò tán dé ìwọ náà ṣe mọ̀dẹ̀mọ́bẹ̀ dààmú fi lé ọ lọ. aya mi níre là ń sọ̀rọ̀ àtàrí sórí bí mo ṣe dọwọ́ rẹ mú yìí ìmọ̀ fi gbọ́mọ rẹ̀ pọ̀ ní. ire làtàrẹ́ ń ké ire lójú rẹ̀ ọmọ rí gbẹ̀dẹ̀ nírọ̀ fún kókò ayé rẹ̀ ó tutù mí ní mi ó ṣoríire ó ṣe o. awẹ́lẹ́wọ̀ ọmọ mi àìkẹ́ adélókun ẹ̀ṣọ́ kò yí ọmọ agbọ̀nyún ọmọ alápótá bíran lójú ogun ọmọ ẹ̀lírí ìgbòjò tó dógun lẹ́ńkò yìí ilé ń jọ́ sí ọmọ ogúdò ogun apèjì ogúdò ogun apẹ̀fà ọmọ ogúdò ogun apẹ̀ndínlógún. mo fi bàbá mi bẹ̀ ọ́ mo fi bàbá mi bẹ̀ ọ́ ibi bàbá ẹni bá jẹ mọ́ là á jẹ mọ́ o bọ́ bá wá bùrìnbùrìn mo fẹ́ kọ́ máa dífá ogbè wẹ̀yìn wo rántí ìbọn ti fi lé sí o kíní kan ò ní sí ọ. ìjọ ewúrẹ́ bá bímọ tiẹ̀ báyìí ní dún mẹ́mẹ́ ìjọ àgùntàn bí tiẹ̀ ní dún mẹ́mẹ́ bàbá mi ò ṣẹbọ tẹ́ bí lọ́mọ bẹ́ẹ̀ ni ìyá mi ò ṣògùn tẹ́ wò ń dàgbà kíní kan ò ní sí ọ. mo fẹ́ máa lọ ẹ súre fún mi o ìyá mo fẹ́ máa lọ ẹ súre fún mi o àṣẹrò ń bẹ níbẹ̀ ń wò gbé ìta ẹ̀kọ́ ń bẹ níbẹ̀ ń wò yàwó alápẹ̀rẹ̀ ń bẹ níbẹ̀ ń wò dúró ilé Àjàní ló wù mí mo fẹ́ máa lọ o. sọ orí ilé ọkọ tó ń lọ dákun mọ́ pàwọ́ rẹ̀ sọ ọmọ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ń dákun mo fọlọ́ sí ọ ṣọgbọ́ ọkọ mi. ilé ọlá lọ́tẹ̀. mo lò débi ó dé ilé. wo gbàgbọ́ ẹ bá gbé gbẹ̀rẹ̀ ẹ omi wo mi ẹ omi ẹ bá gbé gbẹ̀rẹ̀ àná ń gbọ́ mi àná mi ọ̀rọ̀ yẹn mi ọ̀rọ̀ yẹn mi mọ̀.
èmi náà èmi Erikitola Aare Ago tí mo torí ìkòkò ẹ̀fà rán wọn lásà ní Kaduna èmi ọṣù ọmọ ọṣù èmi ìka ọmọ èrè èmi ìka àjẹ́ olójú ẹ̀yìn tí pọ́n ròdòròdò ẹ̀yin aráàlú Alápatà ẹ ṣàfẹ́ mú mi bínú àwọn ẹ bà mí lákan. ṣé lọ́wọ́ tí a wà yìí ẹ máa ro bẹ́ẹ̀ bá rò pẹ́rẹ́ àrùn ọbẹ̀ ẹja ni ọ̀kìn ro ẹ pín lórúkọ kẹfà ní. Erikitola Aare Ago bọ́ọ̀dẹ o bọ́ síta kọ́ wá bẹ́ẹ̀ wá ní àyín bí bẹ́ẹ̀ kọ́ sísun là ń sunlé mọ́ lórí. ìwọ ọyọ lọ dáná sunlé o. bẹ́ẹ̀ni. ẹ tọ́ lọ sunlé. ìyálàyà yín ò tó bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni mo sọ fún yín. ìyálàyà yín ni mo wí kò tó bẹ́ẹ̀. kí lẹ bá fẹ́ ṣe. ilé mi Erikitola kọ́. ẹ má bínú o ẹ má bínú o ta ló sọ̀rọ̀ yẹn. Erikitola ta ló jẹ́ bẹ́ẹ̀ ṣé ajá ilé wa ni àbí ewúrẹ́ ilé wa. ẹni n kò sọ̀rọ̀ yẹn kò ní dá kí n dàgbà fi o kò ní dá kí n dàgbà fi àmọ́ ẹni ìsọ̀rọ̀ yẹn kò ní bẹ́ ṣọ́ fún. àṣẹ ọ̀fẹ́ dàgbà fi ẹni ìsọ̀rọ̀ yẹn kò ní kúre. èmi Erikitola ni mo sọ̀rọ̀ mo nílẹ̀ kan sí fọ̀rọ̀ yálàyà yín ò tó bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni mo sọ. sani jẹun tájà ń jùrù ọ̀tọ̀kùn náà ní tàbásókè kó bọ́lẹ̀ dùmarè àjànàkú mi wá yọ lókèrè ẹ lọ́mọ rẹ dání ṣé ẹ̀yin ti gbàgbé pé erin ti kọjá ẹni tá ń fọ̀pá náà ẹ gọ̀ bẹ́ẹ̀ ni ẹ fẹnu họra àwọn baba ńlá baba yín lé gọ̀ ìyálàyà yín gọ̀ ẹ̀yin kí lẹ́lẹ́ fẹ́ ṣe ná ilé mi kẹ́sùn. bọ́ọ̀bà dáná sun léyìí kò ní dá fún gbogbo wa. bẹ́ẹ̀ni mo ju ebi tẹ́sùn fún yín ẹ wá gbéra pábà yìí ẹ máa lọ sí ààfin ọba Alápatà ẹ lọ sún ààfin. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. ó jù bẹ́ẹ̀ lọ. ẹ má bínú bàbá wa mi ò jẹ́ rí ibi o ẹ̀yin tí a ẹ̀yìn ká máa ń lọ ààfin báyìí bí a bá ń gbọ́ ìṣòlí bẹ̀ ààfin là ń lọ o. bẹ́ẹ̀ni. àná dáná sun ààfin ṣé wọ́n fẹ́ gbọ́ tuntun bàbá bá yà mí bẹ̀ ẹ̀sùn yà mí mọ́. Tọ́lá bàbá má lọ mọ́ ó sì kà tán mojú ọ̀run wò àìmọ̀ bọ́ lọ́hùn ó bá bí ẹ bá sún fún ẹ tún padà àwọn òtútù ìbò mi fún mi ẹ tún sùn. ọmọkùnrin náà má lágbára pọ̀. àgbàlagbà ni kì í sọ mí èké. kódà òun lọ́fẹ̀ẹ́ dàgbà ju gbogbo àdúgbò wa yìí. àló ní káwọn lórí ìjólé ọba wọ́n sì bẹ́ná sí wọ́n sì jó. ọjọ́ ìbọràn wọn ń ṣẹ́ ni ṣé ẹ mọ̀ pé òun là mọ́ fàfà ìdí igi là á bá. àmọ́ ń gbà wọn ọmọ yín ti mú yín jẹ̀bi ọ̀rọ̀ wa ẹ tún lọ bẹ̀ náà ni. ọ̀dà bàbá ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà ní gbogbo ibùdó yìí tí a bá wá fẹ́ bẹ̀ kí lè rò pa lè fi bẹ̀. tẹ́ ẹ lè fi bẹ̀. ọ̀dà ẹ wá ọmọbìnrin èyí tí ọtí ìmọ̀kùnrin tọrẹ wà dáadáa ẹ rán sí kọlọ ọba yín bẹ̀. ọmọbìnrin sí fún Erikitola pẹ̀lú ọjọ́ orí ẹ sì rò pé yọgbà. ẹ jẹ́ àbídòwò ẹ jẹ́ àbídòwò. ẹ káyọ̀ ẹ ṣeun yóò yẹ yín. Alápatà. Bẹ́ẹ̀ni. Alápatà náà lẹ́wà yìí. Sẹ́yìn sọmọ ìlú yìí ni. Rárá àlejò ni mí àmọ́ bàbá kan ni mo béèrè nílùú Alápatà yìí kódà wọ́n ní bàbá ọmọ ń wo wèrè. Àbí Erikitola tí ń wo wèrè lẹ́ ń béèrè. Erikitola wọ́n ti porúkọ bàbá ọ̀nà. Èmi ọmọ bẹ́ẹ̀ o. Kí ni ń sin ọ́?
Ó má jẹ́ pé lára àwọn wèrè tí bàbá òun tọ́jú ni wọ́n. Mú ìkúkú sí wèrè bàbá wọn ní ìsinmi ó sọ̀bẹ̀sùn fákórọrí ìwọ ọmọ ní mọ́mọ́ ṣoògùn òkìgbẹ́ ilé ọmọ mi ṣàlàáfíà ni ta ló béèrè gan-an. Ẹ ṣeun bàbá. Bàbá kan ni mo béèrè nílùú Alápàtà yìí. Erikitola ni wọ́n ń pe orúkọ wọn. Erikitola. Bẹ́ẹ̀ni. Èmi tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ àwájú rẹ̀ yìí. Ẹ ra bàbá wọn. Ṣàlàáfíà ni. Bẹ́ẹ̀ni. Pẹ̀lẹ́. Sí ò sí o. Ìyá mi ló rán mi sí yín. Wọ́n ní pé kí n fún yín láròkò. Kí ló kọ rẹ̀? Ìbírónkẹ́. Ìbírónkẹ́. Níní ọlá ìyá rẹ̀ ńkọ́? Ẹlẹ́bi ti ṣàgbákò níjà bàbá rẹ̀ ńkọ́? Àwọn náà ń bẹ. Ṣé ìwọ ló gbé nínú ìrókò fọdún méjì? Bẹ́ẹ̀ni, èmi ni mo gbé nínú ìrókò fódìdí ọdún méje. Lẹ́yìn tí mo jáde nínú ìrókò ni ìjì tún gbé mi lọ. Dídé tí mo dé inú ọ̀gán ni mo dé sí. Ìdínú tí wọ́n fi ń pè mí ní Ìbírónkẹ́ afọbẹ́gbé ní àkàrà. Àmọ́ àròkò tó mú wáyé o ẹja ni. Ẹja ni kíni? Alágbára ayé. Kí ni mo ṣe yín náà? Tó fẹ́ delédùmarè ni èèwọ̀. Ẹni ó bá rí àròkò lágbára láì mọ̀ pé ìjàpá lásán lásán tó gbé mi nìkan lágbára rẹ̀. Ẹni tí wọ́n bá wá sọ fún mi pé ìjàpá tí mo gbé nù kò tó oògùn wọ́n sọ fún mi pé òwò tẹ́rù nù. Bẹ́ẹ̀ni. Ó wàá ká lọ lóko òwò ń wàá fi yí ọ wípé ìwọ̀n tó fẹ́ fi tanná òun ló mú lọ́wọ́. Lẹ́nu rẹ sí mi Erikitola. Wọ́n sọ fún ọ pé ìta bí ìta ìrẹ̀lẹ̀ bí ìrẹ̀lẹ̀ bí èèyàn bá fà pàdé ẹ̀yìn jọlẹ̀ ìmọ̀ ọdún jagajigi ọ̀ràn òun ni. Ilé yá. Kí ni mo ń ṣe àwọn ọmọdé wọ̀nyí náà? Ta ló sọ fún pé Olódùmarè ń bẹ lẹ́yìn ẹlòmíì tó ju èmi tí mo dúró yìí lọ? Òró pa ní gan-an báluwẹ̀ ni mo dòsún kọ̀tọ̀kọ̀tọ̀ ibà ìwọ lọmọ olókunṣẹ̀ ní àndé ẹni olókunṣẹ̀ ní àndé bá bí ojú owó wọn ò gbọ́dọ̀ pọ́n ìwọ lọmọ olókunṣẹ̀ ní àndé. Nígbà mo débẹ̀ mo jíṣẹ́ yín fún wo àmọ́ ó gbẹ́rù gbọ́n rí ṣùgbọ́n mo jẹ́ ó yé pé àyípa ọmọdé ó mọ̀ dẹ́tẹ̀ o tó bá ti lè dánú gbógbé bó ti jẹ́ nù. Ọ̀ka ẹ̀ ìran máa jànà kó èyí yàrá ìwọ máa lọ ẹ ṣì ń bínú ni wọ́n wẹ̀ ní rántí. Ẹ̀yin alálẹ̀ ó mọ̀ dọ́wọ́ yín tala tó fẹ́ rán sí ọkùnrin aríkútakú Erikitola yìí. Ìbírónkẹ́ ọmọkùnrin àná bó wà níbi tó lọ iṣẹ́ tá a gbé lé ọ lọ. Ẹja ni o ìyá mi Erikitola rí ń fín. Erikitola ìwẹ̀. Erikitola ti gbàgbé pé ìyàtọ̀ wà láàrin ènìyàn àti àjànú. Ó gbọ́kànlé Ifá ó sọra rẹ̀ rí òdìdẹ. Erikitola mọ̀ láyà o ó gbójú wò ọ́ lókè. Ìyá mi ẹ dákun ṣé ìjàpá tó gbé mi òun ló fi rí ẹbọra fín ni. Àmọ́ mo jẹ́ ó yé pé ìran kákàndínká ni mí ògbójú ẹ̀bí tí ó lé pé ìrà. Ìyá wa ẹ má jà dákẹ́ lórí ọ̀rọ̀ Erikitola yìí o bá a bá dákẹ́ àwọn alálẹ̀ ò bínú àwọn òrìṣà òkè òsì ní gbà. Ìyá wa kí ni ká ṣe gan kí ni ká ṣe lórí ọ̀rọ̀ Erikitola yìí. Erin fọlá mi. Ó ìyá wa. Má yọra rẹ lẹ́nu. Ìbírónkẹ́ náà ni ó parí iṣẹ́ tí ń bẹ lẹ̀. Bẹ́ẹ̀ ni òun láfàdá tọrọ ipò afọbẹ́ tọrọ ẹni àkàrà. Wòmí bàbá rẹ àgbà ló bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí. Òun ní ọ̀bọ̀ parí iṣẹ́ tí ń bẹ lẹ̀. Láàlú láàróyè àràgbó. Kódà kò burú ìyá mi àmọ́
ẹ wá bá ń ṣètò àwọn omidan tí ò tí ì mọkùnrin méje lọ́nà 3 àwọn ni wọ́n sì di ọ̀tẹ̀ yìí iṣẹ́ ti ṣiṣẹ́. bàbá ọlọ́run ò ṣe bí èèyàn ní kẹ́ ẹ já bẹ́ẹ̀. ọ̀pàrọ̀ orí elédùà tó ń wò ni ó dìídì dá irú àwọn ẹ̀dá bíi Erikitola sáyé ni bẹ́ẹ̀ ni nítorí pé irú àwọn Erikitola tó ń wò irú wọn ṣòro bá jà nítorí wípé gbogbo ohun tí wọ́n bá ń ṣe pátápátá kò sẹ́yìn elédùà ọlọ́run nípò wọn mọ̀ sí. bàbá tí n bá gbọ́ yín yé gbogbo àwọn ìwà burúkú tí Erikitola ń wò ọlọ́run mọ̀ sí. bẹ́ẹ̀ ni ó sì fọwọ́ lẹ́rọ̀ wò. ọlọ́run mọ̀ sí mọ̀nà. ìwà búburú èèyàn dúdú ọmọ adarí wọn pẹ̀lú ìwà ọwọ́ wọn. ẹ dákun bàbá ẹ gbọ́ táwa lolùgbàlà wà báyìí. ọ̀gbọ́dẹ́ǹdè àwa náà lolùgbàlà ara wa àmọ́ ó kàn jẹ́ wípé béèyàn ó bàbá ru ẹni bẹ́ẹ̀ ń jà elédùà tó ń wò ni ọkọ́kọ́ gbọ́dọ̀ rí ìbínú ẹ̀ náà bó bá ti bínú sí elédùà tó lédùà bá ti lòdì sí ó ṣe bá jàǹgbà wọn. ó dá bàbá a nínú àjàgà tí mo kó gbogbo ìlú Alapata sí i ta ni òjò wa nù ẹ. ìwọ náà lọ yọ wọn bẹ. èmi. ìwọ. bàbá ẹ fẹ́ kí n fẹ̀mí mi rúbọ. abẹ́ mi tẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ni Erikitola ẹni tó lọ odindi Ìbàdàn tó lọ òde Ìbàdàn ní ẹ̀mẹ́fà kó tó di pé ilẹ̀ mọ́ orí adìyẹ kò gbé kò jí wọn ò sì bò ń ṣé ẹ mọ̀ pé irú adìyẹ bẹ́ẹ̀ ti ṣàgbákò ni. ẹ wá o èmi ò lè ṣe o mi ò lè fẹ̀mí mi tọrẹ o. kò lè lẹ́yìn òní rẹ̀ lórí ọ̀rìnrìn àjò kan bẹ́ẹ̀ mo sọ fún àmọ́ kó tó di pọ́ rìnrìn àjò náà ó tẹ̀lé mi nísìn ẹ̀kọ́ wa mọ ìyàtọ̀ tí ń bẹ láàrin ara ayé àtẹ̀rù ọ̀run mo fẹ́ kọ́ ọ mọ̀ Olódùmarè atẹrẹrẹ kájé ọba mi o ilé àfọkọyẹrí alágbó ìka o jẹ́ kó bọ̀ wá fi o kó dèrè ọ̀run ètùtù wá tún. ẹbọ àfi ẹbọ àdá ẹbọ àdòdè ọ̀run kọjá yín. gúrégúré ẹbọ àfi ẹbọ àdá ẹbọ àdòdè ọ̀run gúrégúré. ibà yín yá mi o òṣòro máa ní ga o afẹ́ gẹ́gẹ́ níyẹ́ ọlọ́jà abiyamọ o ẹ̀bọ̀ tá a gbélé ní ẹjẹ́ òfin ẹjẹ́ kẹ́bọ̀ wọ́dà o kórè òde ọ̀run gúrégúré. ẹbọ àfi ẹbọ àdá ẹbọ àdòdè ọ̀run gúrégúré. ẹbọ àfi ẹbọ àdá ẹbọ àdòdè ọ̀run gúrégúré. Olódùmarè atẹrẹrẹ kájé ọba mi o ilé àfọkọyẹrí alágbó ìka o jẹ́ kó bọ̀ wá fi o. gbé e lọ fún ọ̀nì wàràkà tí í ṣe aláṣẹ ìṣálálá ayé àti tó ó sọ fún wípé àkàrà sàárà Erikitola ti dé ojú fẹ̀ ó gbélé lọ sọ́dọ̀ àwọn afọ́jú ó sọ fún ọ wípé à ń ṣe òkú Erikitola. tí wọ́n bá béèrè kí ni ó ti rí
kí ni kí n sọ. yíwọ̀n lè èsì rẹ̀ ni pé ooru Erikitola mú wa a ò fẹ́ mọ́ nílẹ̀ Oòduà. ibà yìí yá mi o òṣòro máa nígà o abẹ́gẹ́gẹ́ níyẹ́ ọlọ́jà àbíyamọ o ẹ̀bọ̀ tá a gbélé ní ẹjẹ́ òfin ẹjẹ́ kẹ́bọ̀ wọ́dà o kórè òde ọ̀run kúrè kúrè. ẹbọ àfi ẹbọ àdá ẹbọ àdòdè ọ̀run kúrè kúrè ẹbọ àfi. ká tó kí ni ká tó yin ni ó dàbọ̀ ọjà àti fẹ́ràn lọ. Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ó lọ lọ́dọ̀ Òjó. Òjó wo? Òjó aburú mọ́kù tí wọ́n foyà rẹ̀ dùn. Ẹ wí fún un pé ooru Erikitola mú wa a ò fẹ́ mọ́. ọba mi o ilé àfọ̀kọ́ yẹrí alágbó ìka o jẹ́ kó bọ̀ wá fi hàn kó dèrè ọ̀run ètùtù wá dùn. ẹbọ àfi ẹbọ àdá ẹbọ àdòdè ọ̀run kọjá yín kúrè kúrè ẹbọ àfi ẹbọ àdá ẹbọ àdòdè ọ̀run kúrè kúrè ibà yìí yá mi o. ibi tẹ́ ẹ rán mi ni mo dé yìí èmi kọ́ ni mo rọra mi torí bí a bá dé ibú aṣági bá a dé ọ̀nà aṣàrùwà bá a dé ìlú kò mọ́ ní kò mọ́ nìyàn kókó olóore làtọ̀ o ìtorí ẹ̀ ni mo ṣe wá bí. Dẹ́yìndé yóò jù ọ́ ṣe. àṣẹ. torí bọ́mọ èké bá mọ́ṣẹ́ lọ́wọ́ àní kọ́ṣẹ́ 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 báyìí ti là kọ́ṣẹ́ mọ́ bẹ́tò lọ. ogun lọkọ nílẹ̀ yànmùyànmù òrìṣà kò sí torí ẹni méjì tí mo ṣe wá síbí ẹni tó bá bá mi jà yìí ló bá jà o kó fi ọmọ rẹ̀ dí kí Erikitola kó fi aya rẹ̀ dí Ọ̀ṣun Òṣogbo Òkè Ìbàdàn Ṣapátì Gbági odòwò yó Ṣàngó Olúkòso ọlọpẹrẹpẹ Gbájúre Ọ̀rànmíyàn Ẹlẹ́pẹ̀ Ìwágùn ẹ̀yin ni mo pè o kò sí torí ẹni méjì nítorí Erikitola ni ó ti ti ọwọ́ òsì bẹnu ó ti pè yín ní èké ó ti yájú sí Ẹlẹ́dùà ó ti mọ ifá ju ifá lọ ó ti mọ̀rọ̀ ju ọ̀pẹ̀lẹ̀ lọ láti òní lọ Erikitola ti di ẹran àpákú àìrí àgọ́ ti di ẹran àpáta bàbá bọ́lọ̀mọ́ ti di ẹran òrìṣà kí ó di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ kó di àgùntàn jẹmọ̀jẹmọ̀ kó di aláàmù tí ń jẹ ní ẹ̀gbẹ́ ògiri ará ọ̀run ni kí ó máa bá ṣe kí ó má bá àwọn ará ayé ṣe mọ́ Erikitola túọ́ Ṣàngó. lọ́tọ̀ mi lókè báyìí. wo mo ti ní wọn yà wọnú ilé Ọdẹ́rìndé ti dé ó ní kí gbogbo wa sára wa jọ à ń lọ jẹ ilé Erikitola wọlé báyìí. bẹ́ẹ̀ ni. àṣekú ń bọ̀ wọ́n rìn tó ọ̀fúnra èmi ọmọ pọ́pùlọ̀ ọ̀rẹ́ mi ṣé gbogbo ìjà káwọ orí ibú tá a fi ń pa ọ̀yà tá a ń pọ̀ kété yìí lọ́jọ́ sọ́ra rẹ̀ di ajagun ọdẹ lásán ni ọ́ ẹ̀rẹ́ ìṣe kí ni. ọkùnrin rẹ̀ ọ̀dà ọkùnrin rẹ̀. lẹ́ńdẹ́ bí ó bá ń pọkùnrin láàrin ìlú wa níbi tó dé ìmọ̀tò sọ pọkùnrin ni ọmọ.
ọ̀rẹ́ wa etí ọ̀wá yí ọjọ́ fi yọ báyìí sọmọ pé njó ni olóde pàyàwó Àjàní tí wọ́n pé olórí burúkú olóbùú sàn yín ṣebí wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń wọlé Erikitola lọ́kàn lè dá ẹ̀fà yá bàrà sáàfin tẹ́ ẹ kán lólu àfin wa aláàfin mọ́ ní ìsìn. ó ti ẹ̀dá báwọn ó dá báwọn. ṣàlàkọ́ lónìí olónìí mo ṣe mọ̀ fún ọlọ́pọlọ. wọn pé kọ́mọdé ó má dẹ́tẹ̀ tó bá lè dánú gbégbé ni ó dẹ̀ ń pàwé ó lè dánú gbégbé bí mo ṣe wò yìí ilé ìjọ máa lọ mo rí ọ̀nà o. ní kúkúrú èdè àjẹpọ̀ ọ̀bá wa lọ báyìí. èmi tí n ò lè ráàyè èmi ò pé ọmọ lọ bọ́ọ̀ bá ń lọ máa lọ tó ti gbọ́ àmọ́ bọ́ọ̀ bá lọ tó bá dé á wà nǹkan kan tá ìsojú orí rẹ dáàmì ọmọ rẹ wọ́n sì mọ̀ pé ìyàwó rẹ ọ̀sán ọ̀rọ̀ ni ẹnìkan ò rí mú nù wa. ọ̀dà lásìkò ikú tèmi náà ò tí ì tó. ògbójú ẹlẹ́nu gbórùn rẹ̀ àkàrà ògùn tí kò yé wọn tẹ́ ọ̀dà o. ó ní tójú àkàrà ògùn gan nínú góòlù òsì ilé ìgbé mi lé Erikitola bí dáhùn ti ń sọ̀rọ̀ ní ìsìn ti ń gbọ́ ẹbí ò pé rí rẹ o ẹlẹ́dàá rẹ̀ ń gbọ́ o. Erikitola Aare Ago akọni nílé ògìdọ́kùnrin jagun àpòbí ọjọ́ jagun àtòbí àyílà ògbóná jẹjẹ bí ajé ojúmọ́ kòkó bẹ́ẹ̀ ni ò fọ́. lákàyè mọ́lẹ̀ ogun kò lóbi lẹ́lẹ́jẹ̀. lákàyè oṣù mọ́lẹ̀ láàlú ògiri òkò ogun iṣu ọ̀dàrà ẹ dà mí ẹ̀yin aráàlú Alápàtà ẹrùgì oyin o ẹ dáhùn o ilé òjò lọ́lọ́pàá kò padà ilé kọ̀ọ̀kan ò ní jọ́mọ́ gbogbo òlú yóò sì ní kú mọ́ nítorí wípé a ti fi àìkú àti fi dẹ́gbẹ̀rà ni bẹ́ẹ̀ ni ẹ wò gbẹ̀yìn alágbára ẹ wò kú alágbára ìwọ ni ọdẹ́ǹdẹ́ ìwọ ni wọ́n rán wá èmi ni wọ́n rán wá nítorí wípé tí o bá kọ̀ láti yí ìpinnu rẹ padà láti má pa ìlú ìrun èmi ọdẹ́rìndé mi ò kọ́ nǹkan tí ò dálẹ̀. ó fẹ̀mí rẹ di. mo ti ṣetán láti fẹ̀mí mi di. ó fi di nítorí pé ẹ̀rín àrísàkìtì báyìí ní tẹ́ yẹ ọ̀há. ó yá ọdẹ́ǹdé gbẹ̀yìn dà báyìí nílé sílé àdúgbò sádùgbò kọ́ ọmọ rìn wọgbó lọ. ó yá ní kíákíákíá ọdẹ́ǹdé ó yá. báwo ni. ọ̀nà bẹ́ẹ̀ ẹ̀rọ wákàtí rẹ̀ ó yá máa lọ. Erikitola kò sí béèyàn ṣe dàgbà tó tí ó bá bàjẹ́ yóò gàn náà ni ó bàjẹ́. àǹfààní rúnrún funfun inú rẹ̀ ó bàjẹ́ ó gàn. ìwọ gbàgbé ni ó gbàgbé wípé igbó ìgbín tó gbé gbé ni igbó àwọn táwọn ṣàkó ó tó fi ṣe fọ́ńdà ọ̀dẹ̀dẹ̀ ni ò tó gbàlejò èmi mo ti di ọmọ olúfọ́ tó ń relé ìdú ọ̀ṣun bẹ́ẹ̀ ni mẹ́tàlá mọ̀ nímọ̀ rẹ̀ mo ti dọ́mọ ọ̀dẹ́ tì mí jọba àdó gbogbo ibi tó mọ̀ ni mo mọ̀ ibi tó dé ni mo ti kanlẹ̀ fún rẹ̀ mo wọlé síbẹ̀ mo jókòó wọ́n jẹ mí lálejò wọ́n rú ọ mo jọba rẹ̀ ń bẹ̀ wọ́n rú ọ ọ̀dẹ̀dẹ̀ wọ́n rú ọ wọ́n dì mí mo mọ̀ pé wọ́n rú ọ àmọ́ bó bá kù dẹ̀dẹ̀ kí wọ́n kéwì akẹsàn ni ọmọ àti òwúlẹ̀ ẹni gbaṣọ ni èmi ni mo sọ bẹ́ẹ̀. ogun kò ní jẹ́ lákàyè ọ̀ṣunmọ̀lẹ̀ kò ní dáhùn èṣù ọ̀dàrà ìwọ ilé Erikitola ń lọ bí mo bá lọ tán fira rẹ dípò mi akóńfà àgbà lóbìn ọ̀pọ̀lẹ̀ tí ìtọ́sẹ̀ rẹ̀ ajalaja tún gbé lọ. ìlọ yá oníbodè àpò. Erikitola tí o bá gbé ẹsẹ̀ kan kúrò bí tó wà wọ́n yàn bá jiná tù. wá ọ̀dẹ́ǹdẹ́ mi ò mọ ọ̀tọ́ dá lọ́nà mi ò mọ gbogbo tó wù kí wọ́n ti lè. ọ̀tọ́ dá lọ́nà dé ibi tó rìn dé bó ti mọ bẹ́ẹ̀. wọ́n lọ́ọ̀tọ́ dá lọ́nà ibi tó lè lọ. ikú máa balẹ̀ a máa rọ kàrà bí àkàrà máa balẹ̀ a máa rọ ìwà rẹ̀ èjì o èjì lọ́rùn o kò ní jẹ́ o ara Ṣàngó ọ̀la pẹ̀rẹ̀ rẹ̀ bí ìjà èjì tọrọ wá làwọlẹ̀. Erikitola Aare Ago
arákùnrin kí ló tún ń dúró mú tó dá jókòó mẹ́ńbógún ti sẹ́ òjò sì ti rọ̀. èwo ló tún kù ẹ bá délùú Alápatà ní ìsìn ẹ lè bá tó ọ̀dọ́ ogun ní gbogbo òru àwọn owó lókùn tájọ mọ̀ sí ẹ wo atẹ́gùn ti ń fẹ́ sí mi ní ìtẹ́ mi lọ́rùn o bí mo ṣe ń gbó wọn yẹ ni mò ń gbọ́ tẹranko ọtẹ ní lọ́rùn báyìí. wo ń tọ́ ṣe kù ọ wà padà sílùú Alápatà àwọn àgbàlagbà yín tó bá ń bẹ́ ń bẹ̀ ẹ ṣètò ẹyẹlé funfun tí ò lábà wọn ẹyẹlé dúdú tí ò lábà wọn àti kò dúdú kò pupa ẹyẹlé ẹ lọ rèé dà síbi tí Ọdẹ́yìndé àti Erikitola tí wọ́n dòdò sí wọn bẹ́ẹ̀ bá ti ṣèyún kò sí nǹkan kan mọ́. ẹyẹlé funfun tí ò lábà wọn ẹyẹlé dúdú tí ò lábà wọn ká tún wá kò dúdú kò pupa àwa rèé dà wọ́n sí ibi tí Erikitola àti Ọdẹ́yìndé dòdò sí. kò jù báyìí lọ. ẹ wò gbẹ̀yìn alágbára ìwọ tó bá lọ lágbára bí Erikitola fura ìgbẹ̀yìn tiẹ̀ náà ń bọ̀. òpin ààrẹ tán ipá àwọn pín òpin ààrẹ tán ipá àwọn pín erin lákàtàbù tó ń fọwọ́ láyàgì ìkàmùdù lásán ló fẹ̀yìn ẹ̀ lélẹ̀ ló bá gòdè ọ̀run lọ ẹ wí fẹ́ ní abẹ́ tí ò gbọ́ kó sì mẹ́dọ̀ ajúnilọ́ ò lè jọ náà lọ. àṣàlọ̀ kò gbọ́ o abẹ́ẹ̀bẹ̀ kò gbà àfọlọ́hún bẹ́ẹ̀ títí kọ̀ mọ́ gbọ́ o ó láfòun àfẹ̀sán àkọ́bí Olódùmarè ẹ wá wẹ ìgbẹ̀yìn alágbára tí ń fọlá o tí fi ń ga ayé lójú ẹ wí bẹ́ẹ̀ ní abẹ́ tí ọ̀gbọ́ kó sì mẹ́dọ̀ o torí ajúnilọ́ àwọn ò lè jọ lọ́nlọ́ òpin ààrẹ tán ipá àwọn pín òpin ààrẹ tán ipá àwọn pín erin lákàtàbù tó ń fọwọ́ láyàgì ìkàmùdù lásán ló fẹ̀yìn ẹ̀ lélẹ̀ ló bá gòdè ọ̀run lọ ẹ wí fẹ́ ní abẹ́ tí ò gbọ́ kó sì mẹ́dọ̀ ajúnilọ́ ò lè jọ lọ́nlọ́. Erikitola o ẹni àwí fún ọba jágbá o èèyàn tá a bọ̀ fún ọba jágbá èyí tí ọgbọ́n ọwọ́ rẹ̀ ló kù sí o àpọ́nlé ní sáájú àbùkù ẹ̀tẹ́ ní kẹ́yìn fólórí kunkun Erikitola ọwọ́ ayé kẹ́yìn náà o. òpin ààrẹ tán ipá àwọn pín òpin ààrẹ tán ipá àwọn pín erin lákàtàbù tó ń fọwọ́ láyàgì ìkàmùdù lásán ló fẹ̀yìn ẹ̀ lélẹ̀ ló bá gòdè ọ̀run lọ ẹ wí fẹ́ ní abẹ́ tí ò gbọ́ kó sì mẹ́dọ̀ ajúnilọ́ ò lè jọ lọ́nlọ́. òpin ààrẹ tán ipá àwọn pín òpin ààrẹ tán ipá àwọn pín erin lákàtàbù tó ń fọwọ́ láyàgì ìkàmùdù lásán ló fẹ̀yìn ẹ̀ lélẹ̀ ló bá gòdè ọ̀run lọ ẹ wí fẹ́ ní abẹ́ tí ò gbọ́ kó sì mẹ́dọ̀ ajúnilọ́ ò lè jọ lọ́nlọ́.